اللهم صل صلاة ورضا وسلم سلاما بغير النفع على المصطفى الهاشم مرتضى عبد الرفيق الله يتبادل لابو ملوى دلي بوكو ليسي دلي بوسي تبوي جرايسي اللي تي اوابازي مالودي السنت امبوسكو كيليكو انا معروف الدين ايولو اسبونا لام الله بجا كامل اوكو بوسي اوكوري ني اي او ما فيس اسينا الله بوا ولا انا بكو باليس فوا gugu awon ti won wa tawala salatu olohun ko ba gbadura gugu won adupe fun olohun oba oba to je pe o na lope to si o na la ma adupe fun nigba gugu oruko temi ni honorable aliaji chief omo to so olakunle abdurazak to fe soju ise constituency ile igbimo asofin Kwara State House of Assembly this coming election omo bi lo ko ni pene mi awa si bi ayeye amolud leni ti aliaji kaliva ayolu ito se ni ilu oke ni mi loni fun ifilole mosalasi o na la wa fun kọlọrun da je ko se se olorun ran wa lowo lillahi dahe صلي على محمد mori gbugbu adura nbe o gbugbu adura ta si ri olohun ni ba be je gbugbu awon to tele wa wa lagba ole so mi ba a le se ju ele lo gbugbu awon to tele wa wa na wori gbugbu adura lagbara olohun ile ato ni enikan ko ni ba je ijoko ni ya yo ni daru alifa wo ni yo ku o awa ni o ni ku mo olowo ola lawo lawo la wa ta ila dala ile ola ko ba mere enikan kan mo olowo gbugbu ijo an le pa na ko lo ile dumare alaje ni ko ma so wa de ru eyin ade fa wa na ko lo ba wa ro lowo soke gbugbu ta fe se ko lo ile dumare ni bi maulud nabil ayolu ti won se fun mi ni oni ti mo n gba ami eye award kọlọ mo je n gba leku lọwọ mo wa fele idupe fun ọlọrun mo tun fi n tọrọ ore alekun fọkanbalẹ gbogbo awọn olólùfẹ mi patapata ẹni ti mi o lero pọ le fun mi lowo to kaluku fun mi abudintolokun abudintolosa kọlọ mo ba mi bukun ọ lọwọ mo wa ki kabiyesi ilu oke ni igbin wo ni si wa dari o wọn tun mo tun wa dari o inu owo ninu fọkanbalẹ ninu arisiki gbogbo awa ta wa mowo loyin ta wa na ayolu ọlọrun ni jo tan lọwọ wa o àtẹyí sàmọ ọdún igba ọdún ọdún kan báyìí ni mo jẹ fún wa o ọlọ aláha ọlọ àwọlá kù wata ilá abilá alílẹ asọlá bísí mi láì fàásì à. ẹgbẹ́ ìgbẹ́ olóore táàrú pátápá sí ń délé báyìí ká mọ̀ ọ́n bá a dé wọ́n lágbára àtàṣẹ̀rẹ̀ wọ́n lásán lò láìlà ilà lá ẹ̀rọ ẹlẹ́ṣẹ̀ ni wọ́n mọ́sàlá ìdárí ìdí ìgbà o ọdún tó pọ̀ náà kò sojú ẹ̀mí wa 23 àwọn ọdún wa ní ọdún ẹ̀jẹ̀ wa mọ̀ jọ ọrẹ́ dànù mọ̀ jọ ọmọ wa lójú ọlọ́run ẹni tí ò ṣiṣẹ́ lórí ọmọ wa mọ̀ ní oúnjẹ ṣe wà pàtó jọ mọ̀ jìnnà ọlọ́run mọ̀ jọ tọ́ ọlá iná àtẹ iná. ọba zayé ṣe kò lẹ́la ọba zayé kò lẹ́la agiza rẹ́yà ṣe kò lẹ́la olùdáná so ṣe kò lẹ́la ayájábáwo ṣe kò lẹ́la ọba zayé ṣe kò lẹ́la. شيخ لله آيات الله شيخ لله آيات الله شيخ لله آيات الله
orúkọ mi ọba alaba kamal ayo salawudin ìdúpẹ́ mi lóye abẹ́gun ti sẹ́kọ̀ndọ̀ onígbà fòfin onígbìn ìgbà fòfin onígbìn then kalifa ayọlu kalifa fòfin onígbìn yóò ń se màlúdì ní èlì àlùfà dáadáa ni ọmọ dáadáa dẹni inú wa sì dùn sí ohun tó ń se màlúdì tó ń se lónìí ọlọ́mọdé jà sí mọ́ fún tó ń se tọdún tó ń bọ̀ náà kò sí nírọ̀rùn náà kò jẹ́ kó bá wa pẹ̀lú ìdọ̀ ọ̀hún àti ayọ̀ ìjókòó nígbín tó jẹ́ kálífà náà lè lórí ọlọ́mọ ọba kò jẹ́ kí ìlú náà kò jẹ́ kó mọ̀ gbòòrò sí ọlọ́mọdé ó bàjẹ́ láíláí ẹgbẹ́ kọ̀dọ̀ yíyà náà lápapọ̀ ọlọ́mọdé ó bàjẹ́ ọlọ́mọdé ó mọ̀ gbòòrò sí ni ọlọ́run níjọ́ jáde lọ yóò sí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti láyé rẹ̀ orúkọ bàbá wa ṣe ń sàlàtì wọn ní kí gbogbo ìjọ náà pé wọn kú oríire oríire lónìí ti ibú ọlá mahama. tọ́ assalamualeykum wa rahmatulahi ta'ala wa barakatuhu adúpẹ́ fún ọlọ́run ayin anabi muhammad alekun kí alekun jẹ ọlọ́run kó bá ṣe fún anabi muhammad orúkọ tèmi náà ni khalifa marufuddin bunu sọlẹ abisalam asbunallahu ayọlu khalifa tẹlẹkọdiriya òkè onígbìn lórúkọ ogbojà mọyàtọ alikadiriya lókè onígbìn asbunallahu ayọlu alikadiriya asalatiya alimẹyimasiya láàfin dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run lórí àṣeyọrí mọ́lúdì nàbí tọdún yìí ọdún 2023 èyí tí a ti bẹ̀rẹ̀ láti àtàná ta ṣe wọ́de láàárọ̀ yìí àtúnṣe síkìrì bàndírì àti amfas àwa bọ́ síbi ètò ojú mọ́lúdì gan adúpẹ́ fọlọ́run tọ́lọ́run tó ṣe ní àṣeyọrí gbogbo àwọn tá a pè tí wọ́n wá ọlọ́run bá san wọ́n lẹ́sàn rí bẹ́ẹ̀ látẹ̀rí bàbá wa gbà bàbá wa ní gbodò fù adúpẹ́ fún wọn bàbá wa àlífà ní ọ̀fà adúpẹ́ fún wọn bàbá wa àlífà wa jagun níjàrá ìsìn adúpẹ́ fún wọn alifa wa látòsí alifa wa látòmọ̀ràn alifa wa gàdàǹgà atọ́pọ́lọpọ̀ gbogbo àwọn bàbá bàbá wa kábíyèsí onígbìn tòkè onígbìn bàbá wa oníwòdù ọ̀rẹ́ bàbá wa èsìnkì onígbìn àti bàbá wa ọba ńlá àti ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn bàbá bàbá kọ́lá fáwọn mọ̀tádọ̀ àtìjàníyà gbogbo wọn la dúpẹ́ fún gbogbo àwọn tá a pè tí wọ́n dá wa lóhùn ọlọ́mọ sábà sanwó lẹ́sàn rí ẹni tá a lè dákọ àti àlè kàyàn tán èèyàn pọ̀ atọkùnrin atọbìnrin àwọn tó gba wọ́ọ̀kì àwọn tí wọ́n gba oyè ọlọ́run bá san ogun ọlẹ́sàn olóore jẹ́ kó yẹ náà mọ́ rí ìjọ kàdíríà lókè onígbìn ọlọ́mọjọ́ dàrú kódà àwọn jẹ̀mọ́ wa nílọrin branch akíwọn aṣàdúrà wọn ṣe tuntun méje yàrá mẹ́fà ọlọ́run bá san ọlẹ́sàn rí o aláwòlá wàlá kò wọ́tà ọlá shabdul kadir jìlání ọlá sèw sàlàtì ọlá bàbá mahama mẹ́yì mọ́sà ọlá sèw sàlàtì nìsan bọ́ ọlọ́mọ sàbà kẹ́ gbogbo wọn aláwòlá wàlá kò wọ́tà ilà abilà ilà alì ilà sí orúkọ tèmi náà kan sí onáni khalifa marufuddin bunu sọlẹ abisalam adéyẹmí adégbòyega èyí tí gbogbo yẹn mọ̀ sí asbunallahu ayọlu khalifa tẹlẹkadiriya òkè onígbìn wasalamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. tori katul kadiriya tori katul izati tori kati ọkẹnu tọlọrun kọlọrun wọlá shabdul kadiri bó ti gbé tọríkà náà lẹ tí ń jẹ tasawufu ọ náà ni tẹsíkíyàtù nẹfsì ọ náà ni ìmọ fọ ẹmí mọ bẹyàn bá lè mọ ṣe ọ dà bẹẹ ní ojú ọ̀nà kadiriya a ní àwọn iṣẹ tá a mọ ṣe láàrin ọjọ àwa pẹlú ọlọrun a mọ sí lásìmí a sì láàárọ a sì lálẹ èyí tó jẹ tààrin ọsẹ a ní ọ náà ni kubura a ṣe kubura tá a pa lọdọ àwọn ṣéwù wa lọ́dọ̀ wa bàbá sèw sàlàtì a ṣe ń bẹ̀ èyí tó wá jẹ́ tosù náà ni a ṣe dárù síkìrì lóṣù bá a ti ń ṣe gbẹ lókè onígbìn náà ni bàbá ń dére iṣẹ́ rẹ̀ ń lọ bẹ́ẹ̀ isibi iṣẹ́ rẹ̀ ń lọ bẹ́ẹ̀ kasida iṣẹ́ rẹ̀ ń lọ bẹ́ẹ̀ síkìrì bàdírì iṣẹ́ rẹ̀ ń lọ bẹ́ẹ̀ síkìrì amfas iṣẹ́ rẹ̀ ń lọ bẹ́ẹ̀ lójú ọ̀nà tọ́ríkàtúlẹ̀ kadiriya yìí bó bá wá dilẹ̀ kan lọ́dún a wà kó àná mọ̀ọ́mọ̀ jáde gẹ́gẹ́ bá a ti kó jáde yìí ọlọ́run wa wọlá nẹ́bí bẹ́yàn bá lè mọ ṣe yóò mọ lékún lóore ọlọ́run sàmọ́ lé wa kún
lodun ila fe fi ijoko masalasi kadiria lole loke onigbe olorun ma saran wa lowo gbogbo awon elerire ma sa dari won ba wa ola la ila ila awon tan ti dasi wa na olorun ba dasi oro ti won na ma jo oro won baje ola la aula wala quwwata illa billahi alali rasif subhana rabbika rabbil izati amma yasifun wassalamu ala al mursalin walhamdulillahi rabbil alamin ile se creative of ilori olorun ni je baje o ile se yo ni jona ile se yo ma tesi waju albarakallahu aula wala quwwata illa billah.